èrò ìyá wa Olúṣọlá tún ti dé o, dókítà ọ̀mọ̀wé olóhùn arére. ǹjẹ́ ẹ jẹ́ ká jọ délé Ìwó olódò ọba ọmọ atẹ́nígbọlá ọmọ atẹ́nígbọrẹ. Ìwó olódò ọba tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ tòun ìwọ̀fà wẹ́wẹ̀wẹ́ ni bàbá yín fi ń ṣojúde. ẹ̀yin lọmọ atẹ́nígbọlá ọmọ atẹ́nígbore, Ìwó lọmọ akọ́wóṣọlá ọmọ akábìṣọ̀rọ̀. Ìwó dídẹrẹ́ pèpèpè lọ́jọ́sí tí ò rí pè tẹ́nu rẹ̀ wá károboto tó wá di kó dídẹrẹ́ òde àmọ́ bí Ìwó gbégbà. Ìwó lọmọ ojú oró tí ń lé téńté sómi tí ò jẹ́ kẹ́sẹ̀ ẹyẹ ó tómi. Ìwó lọmọ ìrù ọ̀kẹ́rẹ́ tí òjòdò ọba ó tòrò. Odò ọba ìbá tòrò lọ́jọ́ ọjọ́sí, èmi la àbá wa máa rí mú bọ̀bà mú pọ̀ṣán ká tún wá máa rí mú pajagun nílé bàbá tó bí yín lọ́mọ. Òòṣà méje ní ń bẹ níwò olè tí wọn kì í jiyán tí wọn kì í jẹ̀kọ́ mi bógun, ojoojúmọ́ ni wọ́n ń tọrọ lọ́wọ́ ọba bálẹ́bálẹ́. ẹ̀yin lọmọ jágbénígbó, ọmọ olè lósì, ọmọ olólà fèjèwé. àgbẹ̀ nìyí ọmọ olólà aṣákẹ́kẹ́, ọmọ olólà bàbàjà. àgbẹ̀ ọmọ olólà tí ń wakọ̀ abẹ dídí sẹ́nu, ọmọ abẹ jẹ́jẹ́ ọmọ olólà gùfẹ̀tì. èrò jẹ̀mí àgbẹ̀ bẹ́ẹ̀ bá dúdú ọba kẹ́ dúró dèmí ń bẹ̀. jágbénígbó ní ọmọ olè lọ́tún ọlọ́tún oníkòyí ọmọ ẹrù àfìsànfìsàn. ǹbá tún pé kí n kì í ní kì í yanu, àmọ́ mi ò fẹ́ kẹ́ ẹ bínú, mi ò tún fẹ́ kẹ́ ẹ pè mí láṣà ọmọ. mo kí yín àgbẹ̀ ọmọ olólà tí ń ṣakẹ́kẹ́, àgbẹ̀ ọmọ olólà bàbàjà. bẹ́ẹ̀ bá délé kẹ́ ẹ bá ń kí tẹ̀lú ọba wa. Ìwó ọmọ olólà ṣakẹ́kẹ́, èyí tí ò bá jọmọ olólà á máa tẹran nílé bàbá tó bí yín lọ́mọ ni. ẹ̀yin náà làgbé tí ò gbọdọ̀ sanwó là fẹ́nikẹ́ni, ẹni ẹ bá sanwó là fún abẹ a máa gólúwa rẹ lọ́wọ́ ni. ẹ̀yin náà lọmọ ọ̀jáwé tútù fọdún dẹ́nu, ọmọ àdùdùkẹ́ aládọ̀dọ̀ bí ibi tá ò tún gbọdọ̀ pè láládọ̀dọ̀ mọ́ torí pé bàbá yín ti dádọ̀dọ̀ yín ni. Ìwó olódò ọba mú kí yín Ìwó dídẹrẹ́ ọmọ atẹ́nígbọlá ọmọ atẹ́nígbọrẹ. dókítà Olúṣọlá ìmísí ohùn ló ń kí yín, ọ̀mọ̀wé olóhùn arére. ẹ̀gbá ni mí ọmọ orò lọ́tà, èmi lọmọ ẹja ńlá gbénú ibú ṣòro, ọmọ èrè kú ṣàwọ̀rọ̀ mìíràn. ìkèrèkú nílé bàbá mi lábẹ́ olú